ẹ̀lẹ́ o àkó ọdún àkó ìyèdún ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé nínú ọ̀la ńlá pẹ̀lú ìlera tó péye. ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé a kì í gbókèèrè káròyìn ẹrù bí ọrùn bá ń wọni bó bá ń rọni ẹni ó rẹrù ló mọ̀. mo kí ẹ káàbọ̀ sí ọdún ìrọ̀rùn rẹ. lọ́dún yìí ìrọ̀rùn ni wọ́n fi gbé ayé, ìrọ̀rùn ń lò ó fi lògbà. ìwọ ò tún bá wọn fi ìnira ṣe nǹkan kan mọ́. gbogbo ohun oríire tó le koko mọ́ ẹ látẹ̀yìnwá ìrọ̀rùn ló fi yanjú rẹ̀ lọ́dún yìí. àwọn oríire tí àwọn ẹlẹgbẹ́ rẹ bá ń fi agídí ṣe ìrọ̀rùn ni wọ́n ò fi ṣe. bí ayé bá wá ń yẹ ni àdàbí idán, bí ìgbà bá ń gba ni àdàbí oògùn lójú ọmọ aráyé. pidánpidán ni gbogbo olóríire. lọ́dún yìí dán rẹ ò ní já, àṣírí rẹ ò ní tú, ẹlẹ́yà rẹ ò ní yọ, ò ní ṣẹ̀sín gbangba, ò ní ṣẹ̀sín kọ̀rọ̀. gbẹ̀dẹ̀ ní rọkókò lágbàlá, ìran ọ̀gẹ̀dẹ̀ kan kì í sunkún àtidẹ̀. ara ò ní ní ẹ lọ́dún yìí, porogodo ayé ò ní lù fún ẹjọ́, ẹ̀fún ò ní fún ẹun, èdè ò ní dì ẹ́, èpè ayé ò ní jà ẹ́ tọmọtọmọ. bá a bá rí ẹnikẹ́ni tó nawọ́ ibi sí ẹ, ibi kó lọ bá wọn. èèyàn tó ro ibi rò ẹ́, ibi kó tọ̀ wọ́n. ìṣọkùnrin ìṣobìnrin ló fi ẹnu ibi pè ẹ́, ibi ò ní kúrò lẹ́ẹ̀dẹ̀ wọn. gbogbo ọmọ tí àkàrà bá wá kó wọnú epo ní kó jáde láyọ̀. bó o ti wọnú ọdún yìí ní ayọ̀ àti ìdùnnú, táyọ̀ àti ìdùnnú náà ló fi làjá láṣẹ Elédùmarè. àmín.